dédé àsìkò gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ayérayé bàbá wa tí ń bẹ ní ọ̀run, a ṣe yín lọ́ba fún àánú àti ojú rere ńlá ńlá tí a rí gbà o láti tún rí ọjọ́bọ̀ mìíràn nínú oṣù kẹsàn-án o, ìyẹn ọjọ́bọ̀ tí ó kẹ́yìn nínú oṣù kẹsàn-án. Ògo ìyìn àti ọlá ni fún orúkọ yín, nítorí pé ẹ̀yin Olúwa pa wá mọ́ títí dé òpin. Ọlọ́run aláàánú wa, ọ̀rọ̀ tí a gbéyàwó lé ní kó ṣe ayé ọkàn àti ìgbé ayé wa ní rere ní orúkọ Jésù ni a gbàdúrà. Ní ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ, ẹni ọjọ́bọ̀ ọjọ́ kẹrìndínlọ́gbọ̀n oṣù kẹsàn-án. Àkòrí tí a gbéyàwó sọ wípé àwọn aba àyànmọ́ jẹ́ apá kìíní. Àmọ́ àkọ́sórí wa nínú ìwé òwe orí ìkẹfà ẹsẹ̀ ìkejìléníọgbọ̀n, ìwé òwe orí ìkẹfà ẹsẹ̀ ìkejìléníọgbọ̀n. Ṣùgbọ́n ẹni tí ó bá obìnrin ṣe panṣágà, òye kù fún o. Ẹni tí ó bá ṣe yóò pa ẹ̀mí ara rẹ̀ run. Ẹni tí ó bá ṣe yóò pa ẹ̀mí ara rẹ̀ run. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé onídàájọ́ orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkarùn títí dé ẹsẹ̀ ìkejìdínlógún, ìwé onídàájọ́ orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkarùn títí dé ẹsẹ̀ ìkejìdínlógún. Àwọn ìjòyè Fílísítínì sì tọ̀ wá, wọ́n sì wí fún un, tàn kí o sì mọ ibi tí agbára ńlá rẹ̀ gbé wa àti bí àwa ò ti ṣe lè borí rẹ̀, kí àwa kí ó lè dé láti jẹ ẹ́ níyà. Olúkúlùkù wa yóò sì fún ọ ní 500 owó fàdákà. Dìláílà sì wí fún Sámsónì pé, èmi bẹ̀ ọ́, rí fún mi níbo ni agbára ńlá rẹ gbé wa, àti kí ni àwa lè fi dè ọ́ láti fi ìyà jẹ ọ́, láti jẹ ọ́ níyà. Sámsónì sì wí fún pé, bí o bá fi okùn tútù 7 tí a kò ságbẹ̀dè mí, nígbà náà ni èmi yóò di aláìlera, èmi ò sì dàbí ọkùnrin mìíràn. Nígbà náà ni àwọn ìjòyè Fílísítínì mú okùn tútù 7 tọ̀ ọ́ wá tí a kò tí ì ságbẹ, ó sì fi okùn wọn nìdé o. Obìnrin náà sì ní àwọn kan tí wọ́n ti lù mọ́ nínú yàrá o. Òun sì wí fún pé, àwọn Fílísítínì ti dé o. Sámsónì òun sì já okùn náà gẹ́gẹ́ bí òwú tí máa ń já nígbà tí ó bá kan iná, bẹ́ẹ̀ ni a kò mọ agbára rẹ̀. Dìláílà sì wí fún Sámsónì pé, kíyèsí, ìwọ tàn mí jẹ, ó sì purọ́ fún mi. Wí fún mi, èmi bẹ̀ ọ́, kí ni a lè fi dè ọ́? Òun sì wí fún pé, bí wọ́n bá fi okùn tútù tí a kò tí ì lò rí dè mí lé koko, nígbà náà ni èmi yóò di aláìlera, èmi yóò sì dàbí ọkùnrin mìíràn. Bẹ́ẹ̀ ni Dìláílà mú okùn tútù ó sì fi dè. Ó sì wí fún pé, àwọn Fílísítínì dé o. Sámsónì àwọn tí ó lù mọ́ dé, wọ́n wà nínú yàrá o. Ó sì já wọn kúrò ní apá rẹ̀ bí òwú. Dìláílà sì wí fún Sámsónì pé, títí di ìsinsìnyí ìwọ ń tàn mí ni o, ìwọ sì purọ́ fún mi. Sọ fún mi, kí ni a lè fi dè ọ́? Ó sì wí fún pé, bí ìwọ bá mú ìdì irun 7 tí ó wà lórí mi, ó sì fi èèkàn dé. Ó sì wí fún pé, àwọn Fílísítínì dé. Sámsónì ó sì jí kúrò ní ojú oorun rẹ̀, ó sì fa èèkàn ìtí náà pẹ̀lú ìwúsọ rẹ̀ lọ. Ó sì wí fún pé, ìwọ a ti ṣe wípé èmi fẹ́ ọ, nígbà tí ọkàn rẹ kò ṣe déédé pẹ̀lú mi. Ìwọ ti tàn mí ní ìgbà 3 yìí, ìwọ kò sì sọ ibi tí agbára ńlá rẹ gbé wà fún mi. Ó sì ṣe nígbà tí ó fi ọ̀rọ̀ rẹ̀ rọ̀ ọ́ ní ojoojúmọ́, tí ó sì ṣe é láìsinmi, tó bẹ́ẹ̀ tí sùúrù fi tán ọkàn rẹ̀ dé ikú, ni òun sọ gbogbo èyí tí ó wà ní ọkàn rẹ̀ fún. Ó sì wí fún pé, abẹ kò kan orí mi rí, nítorí Násírì Ọlọ́run ni èmi ṣe láti inú ìyá mi wá. Bí a bá fa orí mi, nígbà náà ni agbára mi yóò lọ kúrò lọ́dọ̀ mi, èmi yóò sì di aláìlera, èmi yóò sì dàbí ọkùnrin mìíràn. Nígbà náà ni Dìláílà rí pé ó sọ gbogbo ọkàn rẹ̀ fún. Ó sì ránṣẹ́ pé àwọn ìjòyè Fílísítínì pé, ẹ gòkè wá lẹ́ẹ̀kan yìí o, nítorí ó sọ gbogbo ọkàn rẹ̀ o fún mi. Nígbà náà ni àwọn ìjòyè Fílísítínì wá sọ́dọ̀ rẹ̀, wọ́n sì mú owó ní ọwọ́ wọn. Wàyí ẹ jẹ́ kí a tẹ́tí bẹ̀rẹ̀ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní o. Èṣù máa ń wá àwọn àmì tó máa ń ṣe àfihàn àwọn ènìyàn tó ní àyànmọ́ ńláńlá. O lè ti ṣàkíyèsí ọjọ́ pípẹ́ o sẹ́yìn wípé o kò wà ní ayé yìí lásán, àti wípé àyànmọ́ ńlá ó wà tí Ọlọ́run ti pèsè sílẹ̀ fún ọ. Èṣù náà mọ èyí o, kódà bí ó tilẹ̀ jẹ́ pé ó lè má yé dáradára, yóò bẹ̀rẹ̀ sí ní rán àwọn àbá àyànmọ́ jẹ́ sí ẹni náà láti rí i dájú pé kò rí àyànmọ́ náà lò, kò rí àyànmọ́ ológo náà múṣẹ. Àbá àyànmọ́ jẹ́ gbòógì tí èṣù máa ń gbìyànjú láti lò. Àwọn àbá àyànmọ́ jẹ́ gbòógì tí èṣù máa ń gbìyànjú láti lò ní ìbálòpọ̀ tí kò tọ́
nínú ìwé Genesis orí ìkẹtàdínlógójì ẹsẹ̀ ìkarùn-ún dé ìkẹsàn-án. Èṣù gbọ́n tí Joseph ó gbọ́n tí Joseph ń sọ̀rọ̀ nígbà tí ó ń sọ̀rọ̀ nípa àyànmọ́ rẹ̀, ó sì fi àmì sí i lára láti parun. Ó gbìyànjú láti lo àwọn arákùnrin rẹ̀ láti pa, ṣùgbọ́n ní ìkẹyìn wọ́n tà á sí oko ẹrú o. Èṣù rò pé Joseph kò ní mú àyànmọ́ rẹ̀ ṣẹ ní oko ẹrú ni, ṣùgbọ́n nígbà tí ó rí bí ó ṣe yege ní ilé Pọ́tíférì, kódà gẹ́gẹ́ bí ẹrú, ó mọ̀ wípé ọ̀nà kan tí òun lè gbà ní kí òun fi ìbálòpọ̀ tí kò tọ́ dán an wò. Nítorí náà ó rán aya Pọ́tíférì sí láti tàn án o. Ìwé Genesis orí ìkọkàndínlógójì ẹsẹ̀ ìkọkànlá dé ìkejìlá. Ọpẹ́ ni fún Ọlọ́run wípé Joseph kò ṣubú sínú ìdánwò náà, nítorí ìyẹn ni ìbá jẹ́ òpin àwọn àlá rere rẹ̀ o. Nígbàkúgbà tí o bá wà nínú ìdánwò láti kópa nínú ìbálòpọ̀ tí kò tọ̀nà, èṣù ló ń gbìyànjú láti bà àyànmọ́ rẹ jẹ́ o. Ìdáhùn rẹ yóò sọ bí o bá máa mú àyànmọ́ rẹ ṣẹ tàbí bẹ́ẹ̀ kọ́ o. Kò sí bí àyànmọ́ ènìyàn ṣe fẹ́ tóbi tó, fífi àyè sílẹ̀ fún ìṣekúṣe tàbí àgbèrè máa ń pa irú ènìyàn bẹ́ẹ̀ run ni o. Nítorí Bíbélì sọ nínú ìwé Kọ́ríńtì kìíní orí ìkẹta ẹsẹ̀ ìkẹrìndínlógún títí dé ìkẹtàdínlógún wípé tẹ́ḿpìlì Ọlọ́run ni ara wa o. Bí ẹnìkan bá ba tẹ́ḿpìlì Ọlọ́run jẹ́, òun ni Ọlọ́run yóò parun o. Sámsónì jẹ́ ẹni ńlá tí ó jẹ́ alágbára débi pé òun nìkan ló pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ogun. Ẹ̀wẹ̀, bí ó ṣe lágbára tó, ó bá ìparun rẹ̀ pàdé láàárín ìtàn obìnrin tí kò tíì fẹ́ kí ó tó pẹ́. Ó ti ń lọ àgbàdo fún àwọn ọ̀tá rẹ̀. Ìwé àwọn onídàájọ́ orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkọkànléníogún. Tí o bá rí i pé ó wù ọ́ láti ní ìbálòpọ̀ pẹ̀lú ènìyàn, ó yẹ kí o sá tọ̀ Ọlọ́run lọ fún àánú o. Gbààwẹ̀ kí o sì gbàdúrà fún irú ìfẹ́ inú bẹ́ẹ̀ kí ó kú o. Ní ọ̀nà yìí, wàá ró ara rẹ ní agbára tí ó tó láti má bàa ṣubú sínú ìdánwò ìbálòpọ̀ o. Àti irú ìfẹ́kúfẹ̀ẹ́ náà yóò sì padà kú lára rẹ. Olùfẹ́, pa ara rẹ mọ́ lọ́wọ́ èṣù tí ó fẹ́ mú ọ kópa nínú ìfẹ́kúfẹ̀ẹ́ ìbálòpọ̀. Má ṣe jẹ́ kí ó mú ọ kí ó fi ọwọ́ ara rẹ bà àyànmọ́ rẹ jẹ́ o. Kọ ojú ìjà sí o, òun a sì sá kúrò lọ́dọ̀ rẹ. Ìwé Jákọ́bù orí ìkẹrin ẹsẹ̀ ìkeje. Sá fún ìfẹ́kúfẹ̀ẹ́ ìbálòpọ̀, ohun àbàyànmọ́ jẹ́ ni o. Ẹ jẹ́ ká sọ pé bàbá mi, Olúwa agbára láti sá fún ìfẹ́kúfẹ̀ẹ́, Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi o. Àwọn ọ̀dọ́ ẹ jẹ́ sọ pé bàbá mi, ẹ jẹ́ kí n lè máa ara ró, ẹ fún mi ní oore ọ̀fẹ́ láti lè mú ara dúró títí dìgbà tí màá ṣe ìgbéyàwó. Lò mí o fún ògo rẹ, má ṣe jẹ́ kí ìfẹ́kúfẹ̀ẹ́ kí ó bà àyànmọ́ mi jẹ́ o. Olúwa yóò ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment, káwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣe Yorùbá. Ó dàbọ̀.